àrò náà lọ. Torí pé Ọlọ́run ṣe bàbá ṣe ẹ tó wà lórí àlefa sí èèyàn wa ni. Èèyàn wa ni ó sọ fún pẹ̀tọ̀ ààrẹ ọ̀nì 26 àti kìnìún ṣe ìráyè wà ní àyà kọ́mi. Ó jẹ́ ìgbẹ́ institution. Gbogbo àwọn ọmọ tó tẹ̀ ń wá èmi ní Adélọ́kùn ni o, èmi ní Fábíyì ni o, tó wá sọ pé the president is coming. Kódà àwọn agbófinró náà sọ pé the president is coming. Jẹ́mà gbogbo mi máa ó wà lórí. Jáde máa bẹ̀rẹ̀ lọ́wọ́ náà ní pé ẹ̀rọ kan bẹ̀rẹ̀ lọ́wọ́ president. Àwọn náà ti fẹ́ gbà náà ṣe ti. Àwọn ọmọ màdé la fẹ́ gbé gbà náà ṣe. Nígbà yẹn Ìbàdàn máa lè function as the capital of Western Ìjọba ìjọba. Torí kò ní fẹ́ ní kíkà. Báyìí bá lò pé Ìbàdàn ní gbádùn Ìbàdàn sí. Mo ní Ìbàdàn gbádùn Ẹdó Delta. Ìbàdàn ti ń rú Ìbàdàn wọn ti ń rú lu wọn. Nígbà yẹn. Wọ́n gbé ṣe jìnnà tó yẹn. Bí wọ́n bá dé bàtí bàtí náà, ọ̀sán lè gbé ní ojú ìgbẹ́ ní ọ̀pọ̀ wọn ní lọ́sọ́jú. Ìbàdàn dẹ̀ wà mọ́ ìbọ̀dọ̀ nígbà náà ló ti lọ. Pé wọ́n kọ́ ní capital Nigeria ṣùgbọ́n ní effective capital Nigeria. A lè ro bí ó yá àbàdàn bẹ́ẹ̀ ni àtùgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí kéékèèké. Ó lè sọ pé bàtà kékeré o. Ó kọ̀ mọ̀ táwọn ọ̀rẹ́ tó àyè láti àti ìjọ sọ̀rọ̀. Ó sọ fún mi bàtà kékeré. A kò sáré sí. Ọ̀dún mẹ́sàn-án ló fẹ́ wà báyà. A kò sáré sí. A lè lọ sọ́nà yẹn. Lóru àti jáde wéré. Ojú ọ̀rọ̀ wa bí kàbàntárì. Bẹ́ẹ̀ni. Ọ̀nìrì ṣàwárà. Àṣẹ. Àṣẹ. Ilé ìbáfẹ́ fi ọ̀nà náà. Kábíyèsí ní ẹ̀ka yẹn. Ọ̀nà ní. Orí ẹ̀nà ìfọ́. Bẹ́ẹ̀ni o. Elédì. Olùkọ́ ìdí ìyàn bàtà yóò wò pé lọ́ba mú lọ́ba ra sọ́kà. Nǹkan gidi nǹkan tó bá fẹ́ nǹkan tó bá nílò náà fún wa. Kábíyèsí o. Owó lè ra aṣọ. Kábíyèsí. Lórí ìgbà yẹn, owó lè ra. Bẹ́ẹ̀ni. Ìfẹ́ ló lè ra. Kábíyèsí. Ó tẹ̀lé nígbà náà. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ pẹ̀lú ìpẹ́ náà pẹ̀lú ọ̀la yín
Àgbọ̀n máa lọ síwájú sí i. Kábíyèsí ti fún wa ní mọ̀nà pé Ìbàdàn gbàlejò. Kódà ọdún bá ní ìgbó mọ́sọ́ ẹ̀sán mọ̀ àkójọ náà. ọmọ tí fóònù rẹ̀ tó gbé. Adẹ̀ ti ṣe dáadáa. A ṣe ẹgbẹ́ tó rà fún ọkọ̀ òwòrán náà kò lọ́mọdé. Adẹ̀ screen ẹ̀ live lórí àwọn televisions. Ó lè tó kò sí ìṣẹ̀lẹ̀ lórí ìgbọ́n náà wò. Ó jẹ́ tó gbàgbọ́ ètò tó wà bẹ́ẹ̀ lọ. sábà fi ìwà akẹ́kọ̀ọ́ sílẹ̀. Nígbà tí àtàpàkẹ́jọ fún nọ́mbọ̀. A sì máa lé sí pé Nàìjíríà kì í sùn láti. Tábàtà náà sọ Yorùbá náà ní Yorùbá lárí ìyá rẹ̀ tó ní ẹ̀ka ń jọ. Káàkiri pé tàwa arábàdàn sí orí pé ìpàdé ìjókòó ẹ̀mí kankan. Kábíyèsí. Ọlọ́run bá tọ́ ọ̀nà ọ̀tọ̀ ọ̀nà. Ìjọba dé bàtà ọlọ́run bá tọ́ ọ̀nà ọ̀tọ̀.